kamaru mo ti gba so lowo oni so won lo ya da yo be ta ni won ma fa da esa ti ma sha mo kamaru o bi e ba won na ma fa da esa aye ya ro ma nu de oye aya ta e agoro bi e o o go dun de ka ka ki olohun a rere mo kọrin o tun ti si finale o igi to da duro ti je ka mo lu obo rin mo tun de pe jokire to ati gba so lowo oni so won lo ya da yo be kale mi kale ba da esa ki ma so mo ka mo lu o iye ba won la ma ba da esa aye ya o ma dun bi oyin ala ro ma so mo dupe mo to pe da ka mo ani adupe mo to pe da lasiko yi ade ibi gbe mi lasiko yi gbogbo ti wa na asida yo adupe mo to pe da mo dupe mo to pe da ka mo mo dupe mo to pe da lasiko yi ade ri bi pe mi lasiko yi o gbogbo ti wa na ani ada mo dupe mo to pe da mo dupe mo lo won ba kaye ki ilẹkun lojoojumọ sukura le laye ru dupẹ bẹru bá sọ gbàgbà mi sí dandan ni kamaru ibi ọpẹ mi re tí n bá jí lówùrọ kutu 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 maya mage máa fi ṣàlùwalá máa kọrí sí mọṣáláṣí mátọ́rọ̀ gbogbo ohun tí mò ń bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́hùn wọn bá tí ń bá dé mọ́ṣáláṣí ala ajíkà àmọ́rù wọn ń kọ́lé láyé gbẹjọ́ kiri ètò kí n bá wọn kọ́lé èmi rí kẹ́kẹ́ àpọ̀n ìdílé lórí o wọ́n délé ayé wọn bá wọn bímọ o. Ka bímọ láyé ọmọ tó yàn án tí ó yanjú ní kó bó fún wa ayé láyé lọ́wọ́ bá. Èyá ti bí sílẹ̀ máa ṣe èèyàn kú Adékúnlé. Wọ́n lówó láyé ni Ajíkàmọ̀lù kì í lówó láyé mi bíi ti MKO mi Abiola ààrẹ ọ̀nà kàkà mpò mo ń fún dáwọ mi àjàjọlá ní ohun mi bàbá mi orí olówó múlá nàìjíríà límítẹ̀dì lólúyọ lè ní ilé ẹ bàbá mi orí olówó àjàdí àdémi mo ń fún dáwọ ni mo ṣe kọ́ ni mo dúpẹ́ mo tọ́ pẹ́ dá ka mọ́ mo dúpẹ́ mo tọ́ pẹ́ dá mo dúpẹ́ mo tọ́ pẹ́ dá ka mọ́ adúpẹ́ àtọ́pẹ́ dá lásìkò yìí adé yìí gbé mi lásìkò yìí gbogbo ti wa náà á sì ń dájọ́ adúpẹ́ àtọ́pẹ́ dá. Kàmọ́ tó bá jẹ́ tó lórin tó bá jẹ́ kí ìka pé
yàtọ̀ sí ti gbé rárá. Pásítà nìyàn dẹ́rìn ká mọ̀ rúwó. Bá ṣe bẹ́rù làgbọ́ ọmọ. Ìwà wọn lè ní òyàtọ̀. Tó bá jẹ́ tó lórin. Tó bá fi jẹ́ ti kápẹ́. Yàtọ̀ sí ti gbé rárá. Pásítà nìyàn dẹ́rìn ká mọ̀ rúwó. Mọ̀nàmọ́ná ètò lálé dẹ́rùbá. Mọ̀nàmọ́ná ètò lálé dẹ́rùbá. Àgbò tó bá fẹ̀yìn rin lọ́ní. Ìmọ̀ ìṣẹ́fẹ́ ò sá lọ. Agbára ló lọ mú wá Adékúnlé ká mọ́ru. Àgùntàn tí o bá yàgò fún. Imú ẹ̀ rárú. Tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ wà pátálẹ̀. Ọ̀rọ̀ yíká bí odò tó gbàgbé. Orísun ẹ̀. Wọ́n jẹ́ lónú o ẹ ṣe rere. Tẹ̀tẹ̀lé mi ká lọ. Tẹ̀tẹ̀lé mi dé Ìbàdàn. Lòpópó òye ọ̀sà. Nínú ilé àgbòdo. Kàmọ́rù ìyọ̀dà tá a gbé mọ́rin jáde. Yémi ò bá mi o. Bá mi ò yé mi. Mo bá ṣẹ́wó lè Ghana. Dáṣẹ́wó tó bá bí mọ́ fún mi máa sọmọ mo rí mú ń bọ̀. Mo jèrè ọjà ká mọ́. Mo jèrè ọjà o. Ẹ wọ kọ̀sọ̀sọ̀ tó bá yà lẹ́ga. Ẹ máa da lẹ́kùn jọ ọmọ mi. Ìṣe ló máa bí mọ́ òre gbé. Àwọn ọmọ rẹ̀ dẹ́kun. Òmọ̀ yóò yọ ọmọ yàjà yọ bẹ́. Yàjà yọ bẹ́ ló ń gbọmọ tabatabá. Ẹ wọ kọ̀sọ̀sọ̀n tó báyà lẹ́ga. Ẹ máa da lẹ́kùn jọ ọmọ mi. Ìṣe ló máa bí mọ́ òre gbé. Àwọn ọmọ rẹ̀ dẹ́kun. Màá ló ń yọ ọmọ yàjà yọ bẹ́. Àwọn ọmọ yàjà yọ bẹ́ ló ń yọ ọmọ tabatabá. Ẹwọ̀ bọ́ tí gbọ́gbọ́ ọkọ̀ pọ̀. Ìyẹn ni tọmọ ṣayẹ tó ń ṣọ̀rẹ́ aṣẹ́wó. Iṣẹ́ wọn papọ̀ lédè ṣẹnu pópó. Àwọn ọmọ ṣayẹ ti rò. Ẹ tún wọ ọmọ ṣayẹ tó fẹ́ ṣe máre. Tó lóhùn máa gòkà tó bá lóhùn tán àmì. Ta ló máa bímọ àlè fún. Ẹni tó máa yé mi. Ta ló máa bímọ àlè fún. Anìkọ̀ máa yé mi, ta ló máa bímọ àlébọ̀. Èmi ni ọ̀dà kàmọ́rù, àrí aṣíwájú olórin ló pòpò òye ọ̀sà. Current to the champion níbi gbogbo. Ọba tòwé tòwé. Gbogbo ìbàdàn alẹ́ máa tòwé. Ọba tòwé tòwé. Gbogbo ìbàdàn alẹ́ máa tòwé. Wọ́n yá lè bàdà mi. Wọ́n yá lè bàdà mi. Ajira ni mi, àmọ́ wà dé mi ò mọ rajiraji. Àlà ajira yìí mi, àmọ́ wà dé tètè mi. Ọmọ rájì lórí ọ̀lẹ́ lórí ọ̀lẹ́ nílé ẹ̀yìn Ìbàdàn. Ọkọ rí àná dùn mí adé níhú. Bàbá mi àmọ́ wá dé. Àná lábẹ́ nílùú Sàárẹ̀. Àwọn ọmọ kú àwọn màmá já lábẹ́. Ìyá náà tù mí adé níhú aya bàbá aya tàmó tiwa. Bámi tọ́jú yìí ṣàkàrà hàn mi. Àgbò orin mi olówó Sáúdí. Ọkọ ti sí kíra jù bí agúnlẹ̀ ìjọ ọmọ dada àjà kọ sí kíra kọ. Àmọ́ wá dé ráyí mìmí àmọ́. Àwọn mufuta wùmí àjàdí ọ̀lá ni wú. Orí olówó bàbá mi ní. Mufuta wùmí àjàdí wá. Àwọn mọ́rí lérò mi dáadáa ládé bàbá wa. Ǹlẹ́ mú fútà wù mí àjàdí ó bàbá wa.
la jira imi mi awa la ya so te ma go ni jabu ala eni titiwa awa baba ni ibu ya imi mi ori lo ni se ibro baba riska to me ibro oyinbo ni ma to ni badan na pa wale ori lo ni se bura imo baba wa amo ade mi rai mi baba wa pape laye rai mi baba wa la mo mi okori ana to mi ri chocho mo baba yo se amo omo bado ibada amalala ni wo omo ibado ibado ibada amalala ni wo omo lola ni wo atomo kunrin atomo birin to dara o si omo ibado ilu elede ilu okunmola ilu to loyede mi ilu okunmola ilu tashanike mi yesu oba wa ilu tashanike mi o yesu oba wa oso lo peri e la ida lakaye osimale ma ba se ku han ta re aje lo peri ye la ada sabu wala ka ye o si ma le o ko ma ba se ku han ta re o so lo peri ye la ida sabu wala ka ye o si ma le o de ma ba se ku han ta re wa pe o amo wagbeyin wagbe o amo lagbe lady ma ba won dun laye bi wa sekun won ta o wa reyin odi o ani we ni dun pe sala bi o se bi ama wa sekun won ta o wa reyin odi o ani we ni dun pe sala bi o se bi ama amo wa sekun won ta o wa reyin odi o ani we ni dun pe sala lagba ton ba mi awi o won sa papo ka moru sala mi lo bo se ninu radio le ba ngbo agaga ninu tele le ba ngbo emi ti won pe bere o ka moru o ba gba so gba so a de ti gba so lowo oni so ani wa ya ya da yo be tele ni won ma fada e sa ki ma e sa ma ka moru o ba won la ma bada ela aye ya o ma dun bi o yin o aya ta e akoro bi e o oro ade ti gba so lowo oni so wa lo ya da yo be tale ni won ma bada ela bi ma sha ma ka ma ro iye ba won la ma bada ela aye ya o ma dun awa so le gati le kasi mu mi baba tola ni tola di director mi lo pe ju ni won wa ton pe pawo wale awa bi di ni mebe di baba laide awo abdi wa idi mi o ma lawode awo aru logun jinje abasi awa kan ni ade mi jinje ta ofiki oko sadiya atu ti wa awo alata ti je mu ti o awo labo o mi o wa ku mu akoko awo lo nke mi akuma akoko
awo ye tin je wa si u mi ososo mayale padami olajire omo abogunrin ti wa baba te dunjo bi ejire ere la lopopo yo sani ba ga sani le ma tutu pe lowo egbe kan awon supreme social club labẹ bẹsi yoo loye titi wa sigiru bẹsi gade titemi baba tawa kaale tumi ọkọ lubumi tiwa baba onito yiibo baba sọ di ikile sike. Awo di pẹsẹsi yoo loye adigun adebi ọmọ balukuluku lasindi rẹ ẹtọ afiju traikina titi wa ni awa ide ade mi ka biro. Awo Olukayode emi ọmọ babaladi o. Awo Asimi Umi Oladele ẹgbọn mi àwọn ni o. A ti gbà sọ lọ́wọ́ oníṣọ́. Wọ́n lọ ìyàdá yọbẹ. Àlẹ́ ni má lè bàdá ẹ sá. Ìmọ̀ ìṣọ́ ọmọ Kamaru o. Iye báwọn náà máa bàdá ẹ sá. Báyé ẹ̀rọ bá dùn bí ó yẹ. Ayọ̀ta ẹ̀ èmi kàkà kí olóhùn àrèrè ni àtàwẹ́wẹ́ ti bóòlù dé o kàkà kí olóhùn àrèrè ni kàkà kí olóhùn àrèrè. Àwọn òbí mọ́lá mi dẹ́mi mi òyìnbó nípakọ́ àwọn adigun wá dẹ́mi mọ́ rúbo. Àwọn ọmọ bá sí láàbọ̀ iye tiwa ẹ̀yìn láwọ ká márùn ó ìyọ̀dá àlóyìn lóhùn bàbá ti bú sùúràtù ọkọ̀ gániyàtù àbákẹ́ adé bàbá ti rántí ọlọ́hun àdùn ní mi síkira ọkọ̀ kúbúràtù mi àtijá orí tó kẹ ọkọ̀ láyé mi ká mi àwọn àkókò àkúmá ọkọ̀ àbísàtù bàbá mú fúta wà lánì kàmọ́rù mo ti gbà sọ lọ́wọ́ oníṣọ́. Wọ́n lọ ìyàdá yọbẹ̀. Bàbá ni wọ́n máa fàdá ẹ sá. Ìmọ̀ ìṣọ́ ọmọ Kamaru o. Iye báwọn náà máa fàdá ẹ sá. Ayé ìyàwó bá dùn bí òye. Ayọ̀ta ẹ àkòrò bí ewu. Ògbódúndé kàkà kí olóhùn àrèrè. Mo kọrin o tún ti ṣí fàìnálẹ̀ o. Igi tó dá dúró ti ń jẹ́ Kamaru ọba orin. Mo tún dé gbé jókìrì ètò àti gbà sọ lọ́wọ́ oníṣọ́. Wọ́n lọ ìyàdá yọbẹ̀. Balẹ̀ mi kan lè bàdá ẹ sá. Ìmọ̀ ìṣọ́ ọmọ Kamaru o. Iye báwọn náà máa bàdá ẹ sá.